tó àti Saheed àti abẹ́kàrà mi ní aláàjì gbogbo Manchester gbogbo yẹn ṣe aláàjì ìbí ọdún ní Manchester gbogbo yẹn ṣe ẹgbàgbà sílẹ̀ ìdílé náà bá dúró tì í o. Ogo Saheed ìbí o ẹgbẹ́jà kò gbogbo yẹn Wàsíù ọmọ tàyé tẹ̀rẹ̀ oúnjẹ ẹ̀kọ́ wa. Àjọ Saheed ìbí ògbó ìbàdàn tó tó ṣáàtì lò ọmọ àpárá owó ọmọ àgbègbè lọ́wọ́ ẹkú ọlọ́dún padà lẹ́yìn yẹn. Ẹ̀sẹ̀ aláàjì ní ìwé ọlá aláàjì ẹ̀ṣẹ̀ ló dúpẹ́ ọkọ̀ àdúgbò ilé ìtì òkú. Nígbà tí wọ́n lọ aláàjì ní ìwé ọdún ẹ̀ṣẹ̀ ló dúpẹ́ ìwé ọdún ọlọ́dún padà lẹ́yìn ìgbèjọba. Ògbó ìbàdàn sáàkì ọmọ àgbègbè lọ́wọ́ ẹkú. Àdìgbẹ́jọ ọ̀gá ní owó ìyàwó ẹ̀fọ́ tó fi àgọ́lẹ̀ mọ́tò adébẹ̀rẹ̀ wò yá sí ìlú ìyọjú lé. Ìjẹ̀kùn ayọ̀ bẹ́tà ṣe báyọ̀ tì. Ìgbẹ́ má jẹ sàbí wọ́n ti ṣí. Ìjẹ̀kùn ayọ̀ bẹ́tà ṣe báyọ̀ tì. Ìgbẹ́ má jẹ sàbí wọ́n ti ṣí. Ìlú Manchester ni wọ́n ti ṣú. Ìlú Manchester ni wọ́n ti ṣú. Àdùsá kìlì òde Ìbàdàn, òde Manchester, alákùnrin ọdún ẹ̀ṣẹ́ ló dúpẹ́, òde Manchester ní ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ lọ́jọ́. Àtúrà aládìsá ìlú ìwé ọjọ́, àtúrà bàtà. Ẹni ìgbẹ́ padà lẹ́yìn àtúrà. Òde sákì lóru, ètò ìwé dúpẹ́. Ọba gbogbo náà wọ́n kú. Ẹgbẹ́ gbọ́dọ̀ àárẹ̀ sáàkì níbi ìwé ìjọba àti àgbàkà ojú wa. Ọmọ bàbá ti yà sí ìjà ìdẹ. Ege Ìbàdàn, ọmọ gbogbo náà wọ́n kú. Sáàkì níbi ìwé àti àgbàkà ojú. Àṣírí ẹgbẹ́ rẹ̀ ọ̀pọ̀ ìwé ojú. Títí ìwé ìbọn òṣèlú lọ́wọ́ yẹn jẹ́. Ẹsẹ̀ wo nípa ìgbà tí ń gbé ọ̀rẹ́ àgbàdo ní ìbẹ̀rẹ̀. Àwọn ti Manchester ẹsẹ̀ wo nípa àti rí ẹ̀kọ́ òkè tí. Náà wọ́n lè darí ìyẹ̀wò ìyàwó gbogbo Manchester. Ètò ìmúkàlà Adéwálé ọmọ èrè ìyàwó gbogbo ẹ̀kọ́ àtúwà bàtà ọ̀ṣẹ́. Àtúwà ìyá àbọ̀rọ̀ ọ̀gbẹ̀rẹ̀. Ọ̀rẹ́ mi kì í sí gbọ̀ngàn gbẹ̀rẹ̀ sí àdúrà. Ọ̀rẹ́ àjọṣe náà máa gbẹ̀rẹ̀ sí. Gàrí ìyẹ̀wò ìyàwó gbogbo Manchester. Ọ̀rẹ́ sí ní ìdòwò gbẹ̀rẹ̀ sí. Ibi tẹ́tí gbé bábò sí gbọ̀ngàn gbẹ̀rẹ̀ sí àdúrà. Ọ̀rẹ́ owó ìdẹ́gbẹ́ káyọ̀ máa lérò. Ọ̀rẹ́ ìdẹ́gbẹ́ káyọ̀ máa lérò. Àtúrà rèé ti bẹ́ẹ̀ ní ẹ̀yẹ́ lọ kúrò. Kọ́kọ́ sẹ́dá tó máa ń gbé mi. Àtúrà rèé ti bẹ́ẹ̀ ní ẹ̀yẹ́ lọ kúrò. Ìwé ìkásá ìwádìí ló máa ń tẹ̀lé àìkágbòrò láti ṣe pọ̀n. Òpèlè gbogbo Manchester lọ́wọ́ ìlú ọ̀gá ní ìlú. Ọmọ ìyá àgbèrè ní ìlú. Gàdí ọmọ ìyá ooo. Ọmọ ọmọ padà lẹ́yìn ẹ̀rẹ̀ gàdí. Gàdí gbogbo ti ṣe èyí ní máa ṣe lọ. Gàdí ṣé bá kọ́lé ogún. Bẹ́ẹ̀ni abọ́dé ẹgbẹ̀fà létí ìfẹ́. Kì í ṣe pẹ̀pẹ̀ fún Bẹ́lúwà ní ìlú ìṣòro. Ọmọ ìyá mi gàdí mi dákánù. Gàdí mi máa ń tẹ́tù mọ́tì àgọ́ lọ́jà túra. Bẹ́ẹ̀ta kan léhàn dáadáa dákánù. Máa ń tẹ́tù ọgbẹ́ ìmọ̀lẹ́. Máa ń tọ́jú ìgbé sàájì. Máa ń tún gbogbo ẹgbẹ́. Máa ń fọ́lọ́ yòókù. Òòṣà ọ̀gbìn wọn láyé pé. Máa ń tún súnmọ́bì. Gbogbo ilé mo kí ọmọ òòrùn Gàdí yìnyín. Adéwálé mi fún ìka ìlànà. Gàdí
mo ti ń dáyé pẹ́ dáyé pẹ́ ó ti ń dáyé pẹ́. Mo ti ń dáyé pẹ́ dáyé pẹ́ ó ti ń dáyé pẹ́ ó sì máa dáyé jù báyìí lọ ó ti ń dáyé pẹ́. Wáyà ò dáyé wò àdìyẹ ò yá. Báwo lè dá kárò?